tonight. Oh, John Magic. Apostle, we hear of this. You madman. You worry. Oh yeah. Go. Wabala. Jesus. Go. You think say they wise? You are a mumu man. I am small mommy. Yes. Small mommy. Mommy gangan ni mo fẹ́. Tí Nàìjíríà bá ti pín màá yá máa taṣọ lọ́n tèmi. Aṣọ wo? Aṣọ wo? Bẹ̀rẹ̀ ṣe aṣọ mi. Aṣọ mi. Aṣọ mi náà. My name is Salamatu Nigbora. They call me Salelen Ben. Salelen Mo. J.K. Small Mommy. Gbogbo orúkọ lẹ lè pè mí. Ẹ̀yin tèmi mo fẹ́ kẹ́ ẹ bá mi subscribe sí Òpómúléró Comedy TV lórí YouTube. Ṣé rí eléyìí tá ṣe drop tó bá tún di next week àá tún drop mi. Episode mi tún ṣe kí ni ó tún bọ̀. Kẹ́dẹ̀ turn on post notification. Subscribe o. Ẹ subscribe o. Ẹ má jẹ́ kí wàá ṣe kí ni kí wàá ṣe rere fún mi o. God bless you.